Saidi ni oya ni waka yi awon ni waka Saidi ni toba eda oni alawura fi egbadura wa ka mama nira kilo ti mo ni toba eda oni alawura fi egbadura mi ke mama nira mo ni e lolorun mo ni e lolorun iwo ni Bagbadura mi ki mama nira ni e lolohun iwo ni fi egbadura mi ki mama nira ami manira ami en ti nira okan ti o kan wa lohun je ki nira kan ami alhamdulillah alhamdulillah rabbil alamin ben dada Allah si bi ki wa entertain question ti abu wa ba le lati ko de ki ni sign ti yo fun pe yan pade e to le lati ko de only sign to mo na bo te je se bayi sign ti o wa nu Quran ata dis ke yan ma fi mo pe yan le lati ko de ki ta pa le ni to ba de da o mu ba lo yin ni ta yan la ma di mo mi ju awe wa do yin Hey, Ibrahim.